wọn wọn afọwọ́luwọ́ bágbà méjì bá ríra wọn wọn agbélù wọn ayọ̀ ṣẹ̀ṣẹ̀ olówó orí ọmọ ọlọ́jọ́ bí IG àrẹ̀sà àjèjì ọmọ ogun oyè ọmọ ọba tí ń jẹpo tó lépo ń kété sóun ló ránṣẹ́ pàdé wálé àràká ṣé bẹ́ẹ̀ mọ̀ pé bá a ti kó ni bẹ́ẹ̀ là á kí ni bá a ti kí ni bẹ́ẹ̀ là á jẹ́ ni ìjẹ́ tí mo jẹ́ IG oníkánmọ́nkóbó káàyè èmi àràká ó bẹ́lẹ̀ ó bẹ́sẹ́ mo níṣẹ́ di ṣíṣe àjọ̀dún ọjọ́ ìbí Olúwanísọlá lónìí 30 oṣù kẹwàá ọdún 2021 ọpẹ́ ńlá yọ̀bọ oníbú ọ̀rẹ́ àrí ìró àlá ọba àdàgbàmọ́tẹ̀pá arúgbó ọjọ́ ọba kirikáyé sóore bá ọgá sínú Olúwanísọlá ọmọ Òdúbánjọ lónìí tọ́jọ́ bí ẹ̀kọ́ ẹ̀sìn ọ̀hún ò ní kọsẹ̀ bó ti wù ó kéré nínú ẹni tí ń dúpẹ́ oore l'Olúwanísọlá gbogbo ẹnu ni màmá èjì ọlá ṣàjọ̀dún ọjọ́ bí Olúwa àwa dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ Olúwanísọlá tòótọ́ mélòó la ó kà lẹ́yìn Ajípèlé ọ̀pọ̀ òjò ló rọ̀ tílẹ̀ ti fi mú ọ̀pọ̀ òjì ló jà adúpẹ́ ogun ayé ògbé a lọ Olúwanísọlá bó o fojú wẹ̀yìn tó ronú oríṣiríṣi oore Olúwa tá a sì rántí ìgbà tí ìyá ń fi dùgbẹ̀dùgbẹ̀ nú oyún ẹrù oṣù 9 tí ó dàgbégbìn nú gbó ọpẹ́ ńlá yẹ̀yà wa màmá wa Bọ́sẹ̀dé Òdúbánjọ abiyamọ lọ́jọ́ ayé gbogbo abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ iṣu ọmọ jiná fún mọ̀mọ́ jẹ bàbá tó sọ lọ́kọ̀ tá a bá wáyé bàbá wa pa Òdúbánjọ ẹ ṣeun ẹ kú ìtọ́jú láti kékeré ẹ kú ìtọ́sọ́nà ọmọ àtìyá àti bàbá Olúwanísọlá lágbára Elédùà ẹ ní fọwọ́ ẹ̀yìn gbọ́mọ sí gbogbo abiyamọ tí ń gbọ́ mi ẹ sàmì kíkálukú ọmọwọ́ ẹ̀gbọ́gbà àyà bàbá bọ́ba gbélé abẹ́ ọba yìí pani lórí bàbá bọ́ba pààlà ọkọ ọba yìí sáni lẹ́sẹ̀ ẹni asùn tìlà jarun pálù gẹ́gẹ́ bẹ́ẹ̀ lórí eyín fẹ́ràn ẹnu ó fẹnu ṣẹlẹ̀ irun fẹ́ràn orí ó fàtàrí ṣe bùjókòó Olúwanísọlá fàájì sadé orí gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ara wọn àjọ̀dún ọjọ́ ìbí l'Olúwanísọlá ṣe wọ́n gbọ́nlẹ̀ yá tòkè òkun Èdùmàrè tó ní wúrùjì á dá tọkọtaya lọ́lá ẹ̀yin ò ní fowó ṣàwátì láyé ńgbà kọ̀ọ̀kan ire lójú owó rí kẹ́ ẹ mọ́ ríre Olúwanísọlá sọjọ́ bí èyí àrà ló fi dá ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ló bá kọ́lé ẹ̀ láàárọ̀ ọ̀tọ̀ gédéǹgbé lágbára jáàjì òfà ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí ọlọ́jọ́ bí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ìwọ sá máa yọ̀ níyọ̀tọ̀ bí Olúwanísọlá pírípírí là yí dó pírípírí là yí kòkò ìyá ayídó amọ́mọ́ yí kòkò bá a yí kòkò inú alámọ̀ abàjẹ́ odó ní kí ìkòkò lámọ̀ ẹ̀ ń bá ní okú aṣíwájú ẹ̀ fọ́nrú òní kúgẹ́ ọ̀la kúgẹ́ ọdọọdún sápórúwé ọdọọdún mọ̀rìwò ń ṣọ̀ṣọ́ ọdọọdún làárọ̀ mọ́ obì lórí àtẹ k'Olúwanísọlá ọjà ayé pẹ́kànrin kése kó dàgbà bí àárọ̀ òwúrọ̀ kó fewú tẹ̀kọ́ ọ̀la ńlá nínú àlàáfíà àtìdẹ́ra ẹni afẹ́ lamọ̀ a ò kúkú mẹ́ni ó fẹ́ ni Olúwanísọlá ìwọ sámọ rọra ṣe Olúwa ń bẹ pẹ̀lú rẹ ìpàkọ́ ògbọ́sùtì orí ẹlẹ́gàn ló fọ́nká ẹni Olúwa dá òsè farawé ọlọ́jọ́ bí máa jayé lọ kò sí fòyà Adéwálé mo já lẹ́nu bí ọkọ́ tuntun mo fi pèdè ṣèpèdè lọ́nà àrà tí ò kọ́ mọ̀ àràká mo dá lára àgbà yìí dá àjọ̀dún ọjọ́ bí Olúwanísọlá là ń ṣe bá a fi lépọn tí tá a fọ̀nà rókà kò kú ní láìfí nú Olúwanísọlá aya ájì tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ ìyá èjì ọlà ọmọ táyé wà tọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n ẹdún jọ bí agbórí igi réferéfe ọ̀kan mbà bí méjì ló wọlé tọ̀ mí wá èjìrẹ́ ọ̀kín olóríire ọmọ tó yálé alákìsà tó sọ wọ́n donígba aṣọ èjìrẹ́ agbéjà lójú ọba nú ọmọ búmi kí n bá òrèlé yìnmí kí n padà lọ́nà láṣẹ Ìdùmàrè adẹ́dà ṣẹ̀dá mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun kí Táíwò àti Kẹ́hìndé ó dirú digba iṣu ọmọ ajiná f'Olúwanísọlá jẹ ọlọ́jọ́ bí òní kángógó sọdún òní fẹ̀yìntì sunkún ọmọ àmì o ayé ẹ bá ń sàmì ẹ̀ ọ̀rọ̀ ń bá rò má rò fọ́ má rò fọ́ tán máa yá akáta sẹ́nu máa káta sẹ́nu tán kára ó yá gágá kí wọ́n máa kà wọ́n Afẹ́nifẹ́re àwọn èjìká tí ò dáṣọ ó yẹ̀bọ̀ Adépìtàn Òdúbánjọ ní nǹkan lọ́jọ́ bí
kanlẹ̀ òní kanlẹ̀kùn bá ọlọ́dẹ̀. ọmọ Odúbánjọ Olúwanísọlá jẹ́ ń tara ṣàṣàbá ọdẹ́jẹ̀bú gbó nílé bàbá tó bí ọlọ́mọ. ẹ̀yin lọ́mọ àṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni òróbìnrin. ogún aya ń bẹ ńlé, ọgbọ̀n àlè ń bẹ ń ta. onígbó mọ̀démọ̀dé, onígbó mọ́wọ̀mọ́wọ̀. ọmọ onígbó àjòjì mọ́ gbọ́dọ̀ wọ̀. àjòjì tó wá gbòòrò yóò dẹbọra ńlé bàbá tó bí ọlọ́mọ. ẹ̀yin lọ́mọ ẹ̀yìn kùlé lọ́tà wà, inú ilé la ṣe ní gbé. ọmọ òde fìlàdé làákàyè, bó pẹ́ títí obì ò là, àmọ́ làákàyè bàbá rẹ̀ ò ní gbó. ọmọ onígbó mẹ́fà òkè méjì, ọlọ́jà agbójà burata. ọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ọmọ alágẹmọ ògún wọyọwọyọ. ọmọ alágẹmọ mo kí ọ. ìjẹ̀bú ọmọ èrè nìwà, ilẹ̀ ọmọ olówó ṣẹ̀ǹbáyé. ìran bàbá yín ní náwó dọ́là kóyìnbó tó dé. òyìnbó dé lówó ọ̀hún pọ̀ sí i. owó dọ́là ló dé ló di tẹrú tọmọ. ajídẹrú bí ẹ̀ ń dẹran. alóríkì tóyìnbó ò gbọ́dọ̀ gbọ́. ọmọ àkìrì bábọ̀ òkè tá a ṣe ń fẹ̀. ogun òjàjàjà kókó ìjẹ̀bú gbó. ó dé ìwọ̀, ó dẹ̀yìn, ó dàrìnà kò, ó dojú àlá. gbógun ó tó jà ń jẹ̀bú gbó. ọmọ orímọlúsí, ọmọ àdórókè, ọmọ òsímọlẹ̀ oníjàsí, ọmọ oníjàsí ẹlẹ́lẹ̀mẹlẹ̀, ọmọ ọ̀nàyẹ̀lú ọlọ́jà gbó, agbúrò òkúpakúdé, ọmọ ojúrò ń bí tó fàkọ́bí ẹ̀túnlù ṣe, ọmọ olúfọwọ́ rẹ̀ ṣe tirẹ̀ jẹ́, ọmọ onígbó adésùrè, òrìṣà jẹ́ ń dàbí onígbó yìí. náà fi sọ pé tó Ìjẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó. gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀, Olúwanísọlá ọmọ Odúbánjọ tí mo mọ̀, olówó ní í ṣe kò síyèméjì. èdè òdìmọ̀já alẹ́ kan, sẹ́wí ọlá ọmọ alẹ́pọ̀ lóyin. òdì ara rẹ̀ sà, bọ́lé ń bupo ní yámọ̀dẹ́lá. IG mo ti jíṣẹ́ òrán mi. ó ní Olúwanísọlá àṣèyí àṣàmọ́dún sẹ̀mí sí i. nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra. ìyá ọlọ́jọ́ bí happy birthday celebrations tó pọ̀.